sister. Juice level finally. Thank you. Yes, right. I enjoy movie. Joke la ṣe fún mi. Ẹjọ́ ẹ máa ha máa búrò mi. Ẹjọ́ tó rọ lọ. Ọ̀dà. Kò sí nǹkankan lọ́wọ́ mi. Tó bá wà lọ́wọ́ mi máa fún yín. Ẹjọ́ kò sí nǹkankan lọ́wọ́ mi. Then I dìbò fún wa. Ìdìbò fún yín bọ̀dá mi. Ẹ̀hún tó rọ ni mò ń sọ fún yín ẹjọ́ torí Ọlọ́run ẹ má ṣe wá níjàmbá ẹjọ́ torí Ọlọ́run ẹjọ́. Okay, kò sí wàhálà tí nǹkan bá ṣe é sí wa mọ̀ pé nǹkan wà. Má jẹ́ kí nǹkan ṣe mí ẹjọ́ torí Ọlọ́run ẹ má bá mi lọ ẹjọ́. Simi. Ṣé bí mo ti sọ fún ẹ? Mo sọ fún ẹ wípé kó má déhùn ṣe o. Torí tó bá má déhùn ṣe, dájúdájú ẹ̀mí tí ẹ gan náà ṣì máa lọ sí. Má déhùn ṣe o.